Olúmídé ló kọ mi. Olówó kan wà ní ayé àtijọ́, olówó jaburata, olówó tí fowó ṣàánú. Owó yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ gbogbo aráàlú ló máa ń fọlá rẹ̀ tọrọ. Àmọ́ olówó yìí ní ọmọkùnrin kan ṣoṣo tó sì jẹ́ abirùn. Ọ̀rọ̀ ọmọkùnrin rẹ̀ ya máa bà á nínú jẹ́ púpọ̀ àmọ́ nítorí inú rere rẹ̀ ọmọkùnrin kan tọ̀ wá ní ọjọ́ kan. Ó lò ní babaláwo tó lè wo ọmọ rẹ̀ sàn. Olówó yìí gbàmọ̀ràn ọgbọ́n tọmọkùnrin yìí sọ. ní bá gbéra wọn gbókò aláwo lọ wọn ní kí ló ń ẹbọ. Wọ́n gbé fàjẹlẹ̀ Ifá ní kó ra àgbò ẹ̀kọ́ 7, garawa epo 7, àtẹran àgbò 7, kókó gbogbo rẹ̀ kó gbé lọ sódò kó máa bomi sàn lọ. Pé ní ọjọ́ keje ara ọmọ rẹ̀ yóò yá gágá. Olówó yìí délé ó fi ọ̀rọ̀ yìí tó aya rẹ̀ létí. Aya rẹ̀ ní ohun ẹbọ pọ̀ pé ṣé àwọn ní ọ̀gbà gbogbo nǹkan wọ̀nyí. Olówó yìí ní rárá o, báwọn kó gbogbo rẹ̀ àwọn kò lọ sódò yóò sì máa bomi sàn lọ. Wọ́n ra àgbò ẹ̀kọ́ 5, garawa epo 5, àtẹran àgbò 5. Wọ́n gbé bọ̀ lọ sódò ẹ̀bọ́n ń bomi sàn lọ. Nígbà tó dijọ́ keje kàkàkàrà ọmọ olówó yìí yá pípele ló tó pele sí. Wọ́n bá gbéra ó gba ọ̀dọ̀ awo lọ. Ó pa awo lékè ó pèsè ọ̀dàrà lólè. Ọwọ́ ọ̀run yẹ̀yàn bí ẹni tí ò ní kú mọ́. Onírọ̀lá wọn pa á fún un. Àwo wa bi léèrè ó ní bòòlù ti rúbọ. Ó ní òun ra àgbò ẹ̀kọ́ 5, garawa epo 5 àti ẹran àgbò 5. Àwo ló bẹ̀bọ̀ jẹ́ àfi tó bá tó tẹ́bọ sí lára ọmọ rẹ̀ yóò tó yá gágá. Ó wá ẹsẹ̀ ra àgbò ẹ̀kọ́ 7, garawa epo 7 àti ẹran àgbò 7. Ó bá gbé lọ sódò ẹbọ bomi sàn lọ. Láàrin ọjọ́ keje ara ọmọ rẹ̀ yá. sẹ́ẹ̀sì mọ̀ pé nítorí yẹ kó lówó ìfẹ́ ara àgbà ẹ̀kọ́ 7 ó ti rú 11. Ìdí níyì tí àwọn àgbà fi bọ̀ tá fi ní sọ wípé àṣẹbọrú èlé ní fi san. ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí pẹ́ nínú ogun ṣùgbọ́n àfọwọ́fà wọn lọ́fà bí pásítọ̀ wọn bá ní kán gbààwẹ̀ wọn àwọn onírọ́ ni báláwo wọn bá ní kán rúbọ wọn àpè lólè wọn lò fáwọn bá ní kí wọ́n ti sàárà wọn á ní tí ó jẹ ní wọn á kiri èyí sì fà á tí ogun ayé wọn fi ń ta kàn mọ́lẹ̀ sí i. Wọ́n bá ní òsè nǹkan nítorí ara ọmọ tàbí ara rẹ̀ kò bá mọ́ jẹ́jà. ṣebí ẹbà akẹ́kọ̀ọ́ ni kó fojú sẹ́kọ̀ọ́ ẹbọ oníṣẹ́ ọwọ́ ni kó tẹ pámọ́ṣẹ́ ẹbọ òbí ni kí wọ́n tọ́jú ọmọ tí wọ́n bí bàbá sì ti ń jẹ̀jà ká mọ̀ wípé àṣẹbọdún wa èlé ni yóò fi san. Bó o bá sí bá ti ní kó o sí kò lè rí bó ti yẹ kó rí o. Àbọ̀ ọ̀rọ̀.